ninoro ababahari yin fin refan ko bo se le kayo yan jade ko nu suna be na lo le gan ke pe nti esun suna lo suna o le gan be ko leto iwo ni fun eyan kan ko so pe lagwaja te nwo ohun o oni suna ni o aya fi to ba ti mo pe itin ma nso yan do suna pe la re lọdọ awon eyan leni ti eyan ba ti fa sokosoke to si fi yan ogun ale alu sunna a'udhu billah ta fi yan leni kan no afa afa won fe fi enikan si ni lorin bi na ni won fe fi afa kan sinu sunna ni wo won si ni pe lajo ta won ti mo won laye won fa sokoto won ale ri irun ri ti amin ni na ni ti eyan fi sokwa alu sunna won le lo mi o si gba pe tabligh se alu sunna durun ga ajo fa sokosoke na ni won le lo mi o si gba pe ta ba ni boda ajaba te se alu sunna ebi awon to je pe ti en wa ti ko sapala kan ti o a to se nkan kan nu sunna sunna eni pe si baba boda ja bata sunna lohun na ika air gan woni lo sunna ni se bi kan ni baba ti boda yi ti sasisi ohun na ni irori awon al khawarij oro al sunna yo so yo ko ta fa sunna ama irori wo lo ko mo boda ja di ko nu sunna irori al khuruj taba gba afen to ba le wa ja ni pe ah taba ti se kò sẹ́ni tó lè sọ tó bá jẹ́ pé ó jẹ́ ní sunna ní ẹ̀kẹ́ má gbọ́ àgẹ́sì ẹ̀kẹ́ sì fi àwọn èèyàn padà sọ́dọ̀ rẹ̀ ẹ sì fáwọn náà ní invitation ẹ ti ẹ̀ jẹ́ pé wọ́n nígbà yẹn ti ẹ̀kọ́ fún wọn nípò sunna ni wọn kò sí tó gbé bọ̀dá wa jàbàtà jáde kó nu sunna masalatu ish al-khuruj akida al-khawarij a sọ̀rọ̀ sí sufi ọ̀dà ọ̀rọ̀ tí bọ̀dá sọ lórí sufi ẹlòmíì nínú ọ̀pọ̀lọpọ̀ orí nǹkan kan sọ sí sìn a sọ̀rọ̀ sí sí àọ́sọ ó lálà sí wọn àwọn ológun àwọn ẹlẹ́bù àwọn nígbà kò sí ìtẹ́ni tá à ń sọ yóò sọ tásẹ̀jú wọ abala mi wà límọ̀ dàkọ́rọ̀ jẹ́ àní sunnati awali hawa àkírí ha lè anahu kọ̀ọ̀rì jí wàlúkọ̀rọ̀jú mọ̀kọ́bìlì sunna wà mọ̀ ákí sùhà gbogbo bídí àkọ́kọ́ tí wọ́n ń sọ pé mọ́sẹ̀ yìí ń takò sunna tó bá sì ti takò òun ò lè jọ lọ papọ̀ àmọ́ àpè ní alu sunna fi bá bìlì iman wà alu bìdá àwùdù bìlà àwọn sálàfò máa rú ẹ gẹ́kí nǹkan ni o tọ́ yìí yé mi.